Agbẹnusọ igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ṣe igbákejì ààrẹ orílẹ̀‐èdè yìí láàrin ọdún 1999 sọ́dún 2007 tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2019 àtàsìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023 èyí Alhaji Atiku Abubakar agbẹnusọ ẹ̀ tí ó ń jẹ́ Paul Ibe ó mà ti sọ̀rọ̀ ó ti gbé ẹnu sí mike lórí ọ̀rọ̀ gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní olóyè Sunday Adéyẹmọ ẹni tí ó gbáyé mọ̀ sí Sunday Igboho lórí ọ̀rọ̀ tí Sunday Igboho sọ èyí tó dá awuyewuye ńlá sílẹ̀ tó ń jà rìnrìn tó sì jẹ́ wípé níṣe ni agbẹnusọ Alhaji Atiku Abubakar ẹni ló ti ránṣẹ́ sí Sunday Igboho pé ṣìgìdí ẹ̀ ó ń ṣeré ẹ̀tẹ́ ni o èyí ló fi ń sọ fún gbogbo ayé pé wọn ò gbé òun lọ sódò ká jẹ́ kí òun lọ wẹ̀ nítorí pé agbára ẹ̀ àti ẹ̀mí ẹ̀ kò gbé gbogbo nǹkan tí ó ń wí àti nǹkan tí ó ń sọ ní àsìkò yìí. Ǹjẹ́ kí ló ti wàhálà tí Atiku tí ó fi ń fún Sunday Igboho lésì nípasẹ̀ agbẹnusọ ọ̀gbẹ́ni Paul Ibe ó máa ní ọ̀rọ̀ tó ti ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára nípa ọ̀rọ̀ tí Sunday Igboho tó jẹ́ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá tí ó sọ nípa ìpolongo àti ètò ìdìbò ààrẹ tó ń bọ̀ yìí. Nínú fọ́nrán fídíò tó ti gba orí ẹ̀rọ ayélujára náà ẹni Sunday Igboho ló ti ń kéde àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé òun yóò ṣe sáà ọdún mẹ́jọ ẹ̀ pé pérépéré àti pé tó bá tún parí sáà ọdún mẹ́jọ ẹ̀ àwọn yóò tún bẹ̀rẹ̀ láti ṣe sáà kẹta tó wá kìlọ̀ fún gbogbo àwọn alátakò Tinubu wípé ká má ṣe gbé sàárà wọn dé ilẹ̀ Yorùbá o ó ní nítorí gbogbo ilẹ̀ Yorùbá ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ń bá lọ èèyàn pé ká má ṣe wá polongo òbò ní ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ yìí gan ni ó mà di ariwo ńlá tí ó ti di nǹkan lórí ẹ̀rọ ayélujára èyí tó di nǹkan tí àwọn èèyàn tí wọ́n ń fà láàrin ara wọn tó sì di àríyànjiyàn ńlá nínú ọ̀rọ̀ àwọn alátakò èyí ni wọ́n ti ń jẹ́ kó di mọ̀ pé ìdúnkokò mọ́ ara ẹni àti ìdúnkokò mẹ́ẹ̀mí ẹni ìní Sunday Igboho ló ń sọ àti wípé ó yẹ kí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kan ti ránṣẹ́ pé Sunday Igboho láti fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ọ̀rọ̀ tí ó sọ yìí ṣùgbọ́n nígbà tóun náà sọ̀rọ̀ Atiku Abubakar nípasẹ̀ agbẹnusọ ẹ̀ Paul Ibe àwọn náà ti fún Sunday Igboho lésì ọ̀rọ̀ tí ó sọ yìí o wọ́n jẹ́ kó di mọ̀ wípé ọ̀rọ̀ tó tako òfin orílẹ̀-èdè Nàìjíríà ìní Sunday Igboho ló sọ. Paul Ibe jẹ́ kó di mọ̀ pé kò sọ́mọ Nàìjíríà kan tí ò ní àṣẹ láti lọ polongo òbò ní ibikíbi tó bá wù ú ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀ ẹnu jẹ́ kó di mọ̀ pé kí Sunday Igboho lọ mọ̀ wípé gbogbo ìpínlẹ̀ 36 state tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ní Atiku ọ̀gá òun ni ó ti polongo òbò tó sì ní mẹ́tàlá Sunday Igboho tó bẹ́ẹ̀ láti dá dúró ní ilẹ̀ Yorùbá rárá àti rárá.